ló ń sọ wípé kò dáa nǹkan tí uncle Queen Naomi ṣe, pé ṣé ó yẹ kí uncle wọn máa advice wọn láti fi ọkọ wọn sílẹ̀ ni, àbí kí wọ́n make sure pé wọ́n parí ìjà yẹn kí wọ́n tún padà sí Australia. Ẹ̀yin èèyàn lè nǹkan tá a gbọ́ nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n ń sọ fún Queen Naomi pé kí wọ́n lọ sí Royal Mansion kó lọ máa gbébẹ̀, pé kán fi gbogbo àwọn olórí sílẹ̀ nínú palace, pé at least kábíyèsí nífẹ̀ẹ́ wọn, pé ibi tí ìfẹ́ bá ti wà ó ti tán, pé ọba ní kábíyèsí wọn bá lórí ohun gbogbo, ní pé wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ irú ẹni tó ń fẹ́, wípé wọ́n máa fẹ́ yàwó lé wọn. So àfi kí Ọlọ́run Elédùmarè ọba láàánú kó ṣàánú fún wa. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ẹlòmíín ní kán má padà sí inú palace, ṣùgbọ́n tó bá jẹ́ Royal Manor kán lọ máa gbé Royal Mansion, kán lọ máa gbé Royal Mansion ní Lẹ́kí, kán máa tọ́jú ọmọ.